àwọn ni wọ́n ní kí mọ́ kí bàbá wa káàbọ̀ bàbá wa kábíyèsí Ataoja ìlú Osogbo bàbá wa oyè túnjí ọlá ò ní gbẹ̀gun ọmọ lábòde ọmọ láwálé bàbá mi má gbẹ̀ṣẹ̀ nǹkan bàbá wa ni bàbá mi àrí ọ̀nà kankanfò àrí ọ̀nà kankanfò ní gbogbo ilẹ̀ yorùbá wọn kí bàbá wa wọn ní ẹ má gbẹ̀ṣẹ̀ lọ́gọ̀ọ̀kan bàbá wa gani adams má gbọ́ ibà o ibà má gbọ́ gbọ́rọ̀ ẹnu mi bàbá wa kábíyèsí Ataoja ìlú Osogbo